Ẹ kú dédé àsìkò gbogbo tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa olùfẹ́ wa, àwọn àwáṣe yín lọ́ba gbéyìnga fún àánú àtọ́jú rere tí a rí gbà láti rí ọjọ́ kìíní nínú oṣù ìkẹwàá, ọjọ́ òmìnira. Ògo ni fún orúkọ mímọ́ yín Ọlọ́run aláàánú wa o. A gbàdúrà wípé gbogbo ibi tí ọ̀tá, èṣù, ẹ̀ṣẹ̀ tó ti mú wa sìn, ẹ̀yin Olúwa ẹ ó fún wa ní òmìnira lénìí ní orúkọ Jésù. Òmìnira pọ́nbélé yóò sì jẹ́ tiwa, àti wípé orílẹ̀-èdè wa Nàìjíríà síwájú àti síwájú sí ẹ ó ṣàánú fún wa o, ẹ ó dì wá mú o, ẹ ó ràn wá lọ́wọ́ o. Òmìnira wa kò sì ní di òmìnira láéláé ní orúkọ Jésù Kristi ni a gbàdúrà. Àmín. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn Enoch Adéjàre Adébóyè kọ, èní ọjọ́ kìíní nínú oṣù kẹwàá, ọjọ́rú, èní ni ọjọ́ òmìnira Nàìjíríà. A fẹ́ gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. A mú ẹsẹ̀ àkọ́sórí wa nínú ìwé orin Dáfídì orí kejìléní ọgọ́fà ẹsẹ̀ ìkẹfà. Ìwé orin Dáfídì orí kejìléní ọgọ́fà ẹsẹ̀ ìkẹfà. Gbàdúrà fún àlàáfíà Jerúsálẹ́mù, àwọn tí ó ń fẹ́ yóò ṣe rere. Nígbà tí a mú bíbélì kíkà wá nínú ìwé Tímótì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkejì. Ìwé Tímótì kìíní orí ìkejì ẹsẹ̀ ìkíní dé ìkejì. Nítorí náà mo gbà yín ní ìyànjú ṣáájú ohun gbogbo pé kí ẹ máa bẹ̀bẹ̀, kí ẹ máa gbàdúrà, kí ẹ máa ṣìpẹ̀ àti kí ẹ máa dúpẹ́ nítorí gbogbo ènìyàn, fún àwọn ọba àti gbogbo àwọn tí ó wà ní ipò gíga, kí a lè máa lo ayé wa ní ìdákẹ́jẹ́ àti pẹ̀lẹ́ nínú gbogbo ìwà bí Ọlọ́run àti ìwà àgbà. Wàyí ẹ jẹ́ kí a gbàdúrà tí a ní fún orílẹ̀-èdè wa lénìí. Ẹ jẹ́ àdúrà àkọ́kọ́. Bàbá, mo dúpẹ́ fún yín, fún orílẹ̀-èdè mi. Mo dúpẹ́ fún gbogbo ìjì tí ẹ ti mú wa làjá àti bí ẹ ti ràn wá lọ́wọ́ láti dé ibi tí a dé lónìí. Àdúrà kejì. Bàbá, mo dúpẹ́ fún àwọn oríṣiríṣi ohun tí ẹ fi bùkún wa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Ẹ jọ̀wọ́ ẹ ràn wá lọ́wọ́ láti lò wọ́n pẹ̀lú ọgbọ́n ní orúkọ yín. Àdúrà kẹta. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ ràn wá lọ́wọ́ láti mú àfojúsùn orílẹ̀-èdè wa lọ ní ìbámu pẹ̀lú ìfẹ́ pípé yín o. Ẹ mú ibi jìnnà rere sí wa ní orúkọ Jésù. Àdúrà kẹrin. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí ìṣọ̀kan kí ó wà láàárín àwọn ọmọ orílẹ̀-èdè mi. Jẹ́ kí gbogbo agbègbè orílẹ̀-èdè náà ní ìṣọ̀kan láti lè dàgbà sókè. Ìkarùn-ún. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí àlàáfíà wà ní orílẹ̀-èdè yìí o. Ẹ má ṣe jẹ́ kí ogun tàbí rògbòdìyàn kankan kí ó wà ní orílẹ̀-èdè wa ní orúkọ Jésù. Àdúrà ìkẹfà. Bàbá, mo gbé gbogbo ẹkùn nínú orílẹ̀-èdè mi tọ̀ ọ́ wá o, àti àwọn ẹkùn tó ń dojúkọ làásìgbò kan tàbí òmíràn. Mo gbé lé yín lọ́wọ́. Ẹ jọ̀wọ́ Olúwa ẹ wo orílẹ̀-èdè wa sàn ní orúkọ Jésù. Àmín. Ìkeje. Bàbá, mo gbé ètò ìṣúná orílẹ̀-èdè mi lé yín lọ́wọ́ o. Ẹ jọ̀wọ́ ẹ mú ìdúróṣinṣin dé bá ètò ìṣúná wa, kí ẹ sì jẹ́ kí a dàgbà láti rí i dájú pé gbogbo ọmọ orílẹ̀-èdè wa ni a ṣètò fún. Àdúrà kẹjọ. Bàbá, mo gbé gbogbo àwọn mínísírì àti agbègbè ìjọba lé yín lọ́wọ́. Ẹ jọ̀wọ́ ẹ gba ìṣàkóso wọn ní orúkọ Jésù. Àdúrà ìkẹsàn-án. Bàbá, ẹ jọ̀wọ́ ẹ ran àwọn aládarí wa lọ́wọ́ ní gbogbo ẹ̀ka orílẹ̀-èdè láti jẹ́ olóòótọ́ àti láti fi hàn pé wọ́n ní ìmọ̀lára fún wọn ní ọgbọ́n láti darí orílẹ̀-èdè yìí ní ọ̀nà tí ó tọ́ àti ọ̀nà tí ó yẹ ní orúkọ Jésù. Ìkẹwàá. Bàbá, jọ̀wọ́ jẹ́ kí ìsọjí kí ó búyọ ní orílẹ̀-èdè mi. Mú àwọn ọ̀dọ́ àti àgbà di iná fún ọ, kí iná yín kí ó sì tàn kálẹ̀ ní gbogbo ayé ní orúkọ Jésù. Ìkọkànlá. Bàbá, jẹ́ kí gbogbo Kìrìsìtẹ́nì ní orílẹ̀-èdè mi ní òmìnira láti sìn ọ́ ní ìgbà gbogbo. Jẹ́ kí gbogbo ètò èṣù lòdì sí àwọn Kìrìsìtẹ́nì kí ó bàjẹ́ ní orúkọ Jésù. Àdúrà ìkejìlá. Àwọn àdúrà ìwọ fúnra rẹ fún àwọn orílẹ̀-èdè rẹ. Wákàtí àdúrà. Ọlọ́run yóò gbọ́ àdúrà wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní orúkọ Jésù. Happy Independence. Olúbùkọ́lá kó ní orúkọ mi o. Ẹ máa bá mi like, kẹ́ máa bá mi share fún àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní
ọ̀run ṣíṣí Yorùbá. Ẹ ṣé tẹ́ ń bá wa gbọ́ ọ̀run ṣíṣí Yorùbá. Ọlọ́run yóò bùkún fún yín. Happy Independence.